Come on, say one is call respect for Shwaju. Call it respect for our and to back the poor I respect Ashwaju. For the Connie Fay dot. I honor your Jimmy Fun and one. She wants to send better share in the pay. Come stay focus, come at Badura. Call them Monkoton Shay. Why your name? Freedom, Mr. Segun Ogungbe, Ogawa. So you know everybody know lo dupe ko awon mi awon pa lo bi e awon pa lo wo e dagba adu ki bi e tu yo ma kan so jo lori ma so fun ati mama mi o fit ya wi le David lojo won ni ogun loyalty emi ko je gbagbe Goliath ya ro ni bi Mr. Latin, awon omo mi ti won se graduation ninu ise ta se ta yan layo o la wa ba won na sayeye wa ba won dupe fo lohun wi pe awon na tun je kan ninu awon to nse graduation ninu ise ere ori itage mo gbe gbosa fun won amoran ti mo le gba won ni wi pe ki won ni suru ki won ma wa iwa kuwa kan ba ma rere kuri ki won ma sare wa star kakire tori pe awon eyan la n pe cast Olorun Oba ohun lo n pin star ya wa pe Segun Ogungbe na eyan nla ni and ojo omo ti o ni iteriba so de farabalẹ so awon omo ise to ko ni ise na o ko won dada be yan se ni iteriba adi mo se ma mo ise to ko won o de ba omo na dupe fun ayeye ton se leni wa mo mo yi pe mo se n lo sinu industry lagbara ti olohun a boju olohun pade nbe baba ni ka ma ki wa ilekun gan o ah e se gan sa I welcome everybody to the program here ni oruko olohun ati ni oruko Segun Ogungbe well only can sort of briefly about Segun Ogungbe films ada Segun Ogungbe films sile ni odun 1996 lati gba yen a dupe fun olorun bi pe a tesiwaju
a o duro ni opolopo odun seyin Segun Ogungbe bere si ya film tele amanka ati ya film kan meji meta latori banke desperado bebembe and the lights ṣugbọn nigba to de stage kan olorun o ti je ka ri ka mo a fi ogun fun olorun a nse graduation fun awon kan leni a de tun ti se graduation fun opolopo awon eyan seyin ni Segun Ogungbe films. We give glory to God for that. Then a dupe pe a ni products to po daada ni Segun lara won ni emi fun ara mi Oluwa Damilare Ogungbe Kola Ajeyemi Popsi Ire ara won ni won po ta le daruko Segun ti ba opolopo ka to se eyi to ti e wa se pataki nbe gangan ni ki aloye ti a o le so tan ni ki aloye ni industry wa lele. We give glory to God because Segun Ogungbe films won ni very solid impact nibe ni Tampan as a whole. A dupe fun Olorun. Ta ba ni ka ma so lo ile ma su ile ma mo tori ore Olorun ninu aye wa o po gan ti ko de ni dawo duro oye ore Olorun ni dawo duro laye yi na o. We welcome you all. Thank you very much. Thank you so much. God bless Segun Ogungbe Films. God bless Ogun State. God bless Nigeria. God bless Africa. God bless the whole world. Thank you very much. Yes, they are very she athletics day of in concert over to be 2-3 years now. She now do much freedom of lady and the get junior 6 years now. And then level one be only 41 be Araba to much man just see me because if you can compose for Oya and Ashiva Baba, man, compose the opinion. So it's ready to see. Ah, I'm going to see you, sir. It's good. Ọdún yìí tún ti lọ ṣé náà tún ṣe mi tí ni ó dàbọ̀ style ti mọ̀ fi máa wọ̀ ṣe ni ṣùgbọ́n gbà tó ti rí pé àwọn ọmọ tó tiẹ̀ tún wá dé lẹ́yìn wọn lójú mu àwọn èèyàn mo ti lọ síbi táwọn ẹ̀dùn ti ṣe freedom for ọmọ ọmọ kí ló ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ń bì wọ́n ti jọ ìgbẹ́ kan tó wọlé ọkọ wọ́n ti jọ ìgbẹ́ kan tó fẹ́ yàwó àbí tí ó sì. So wọ́n á bẹ̀ wá. Ẹ má fọṣẹ yé mi, ẹ já ṣe kí ní kúrò. Ẹ má yẹ ká yé bú èmi fúnra mi. Ṣé ilẹ̀ ṣe pọ̀ wọ́n ṣe kàn wá ìdílé pé wọ́n dẹ̀ fẹ́ darúgbó sí gbogbo. Ṣùgbọ́n sí inú àágídí ni mo fi mú wọn o torí pé nígbà tí mo sọ̀nà wọ́n tún ṣe ìrìnṣẹ́ bá fún wọn. Wọ́n pọ̀ ọ́ ju báyìí lọ. Àràpà pé gbàmí ni ìtura mo ti fún wọlé. Mo bá wọn tọ́rẹ́ láti ṣe ni wọ́n ṣe. Ṣùgbọ́n àwọn tí mo kàn sọ fún yín nígbà yẹn náà ni pé àsìkò ọmọṣẹ́ ọ̀tọ̀ àsìkò ọ̀gá ọ̀tọ̀ ẹ wo bi ti ẹ̀rí tán jókòó yìí àwọn èèyàn kan jókòó síbẹ̀ lẹ́ẹ̀kan tí mo fi ṣàṣà ní ẹlọ́bàmí sọ fúnlá mẹ́ta kó ti dẹ̀kú mẹ́ ẹlọ́bàmí sọ fúnlá mẹ́ta kó ti dẹ̀kú mẹ́ tó rẹ́ ní òtútù láti wà mẹ́ kò yẹ ń sìn business ọ̀gá àyè ọ̀gá ló máa fi lọ ọ̀gá àyè ọmọṣẹ́ ló máa fi lọ ọmọṣẹ́ owó ọ̀gá ló máa fi lọ ọ̀gá owó ọmọṣẹ́ ló máa fi lọ ọmọṣẹ́ oúnjẹ ọ̀gá ló máa fi lọ ọ̀gá oúnjẹ ọmọṣẹ́ ló máa fi lọ ọmọṣẹ́. So iye ẹ̀fúnfún wa ń bẹ̀ kọ́ bí ó ṣe é gòkè mo ti gbàyàn ọ̀gá mo ti dọ̀gá. Ṣó ti ẹyin sìn so ṣùgbọ́n bá tí mo sọ yẹn kò yé wọn ẹlòmíà ní à ẹ bá máa ṣe fílọ́ọ̀mù sí ìyìn ọ̀gá wáyẹ̀ ní máa pè wá síṣẹ́ ẹni máa ṣe kínní kan ọlọ́run ní ṣayé yín bẹ́ẹ̀ tẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ṣe lágbára ọlọ́run iṣẹ́ náà máa fi wẹ́yìn káàkiri àádé stage kan lágbára ọlọ́run ìyẹn máa sọ pé ẹ wo ẹ ṣe pẹ̀lú ní ìfúnṣẹ́ yẹn máa bínú mo bíìsì bó ṣe máa rí fún yín nìyẹn. Nígbà tí wọ́n bá ń ṣe oríire tó ṣe rere òun ni ìtì mi fún ara mi tó bá wà lẹ́nu rẹ̀ tí wọ́n ti di ìràwọ̀ ńlá tó bá ń tábì wọn táwọn yé bi wọ́n lè rí gbà kó ló ti kọ́ṣẹ́ tó bá ń mẹ́ṣàn orúkọ mi èmi náà tún gòkè sí mi ṣé o lè ó tẹ̀mí lọ́rùn lágbára lọ́rùn ẹ máa gbàyànjá lónìí tẹ bá sì ti gbàyànjá yìí lágbára lọ́rùn ohun rere gbogbo ọlọ́run ayàn lọ fún yín òkè tí gbogbo èèyàn ń lọ nídìí iṣẹ́ ẹ̀dínlẹ̀ ìjùbọ̀ lọ. Nǹkan méjì ló wà àbúrú àti ilé
gbogbo to nje aburu ninu ojo ninu ose ninu osu ninu odun aburu ninu ise aburu ninu aye ni gbogbo bi kibi ni agbara olorun be se gbarun da leni aburu apada leyin yin ni agbara olorun gbogbo to nje ire ninu ojo ninu ose ninu osu ninu odun ninu aye everywhere gbogbo mere agbara aye ire lo ma wa yin to wa ma fi le wa yin te ba lo siwaju e ko re te ba boju e ko re le ma ri se wa ri se yi ni agbara olorun ko ta te dede a po gbo ni chatta industry a po gbo elobi a ma so bi pe a kini ko mo si lo si ni ko so kan ni gelu bi si mo wa le ko ni last week o pa de pa kan be mi o mo o se ni mo kan fa ki ni a se gun a ba o mo mi ni o ro ti you know ma bi sa sa ti dara wọ́n ṣàlàyé wọ́n aṣọ iṣẹ́ kan táwọn aláṣàrí yá ń bá fún ọ ebi ni mo ṣe kíníkan àgbà táwọn àdúrà òde ọwọ́ mi náà dé sí kíníkan ẹ̀ ṣe wà pa mo ṣàkiri ẹgbẹ́ mo ti rántí yẹ́sì ìgbà tí wọ́n á kúrò ń bẹ̀ ẹni ẹ̀ tún wá ṣe bẹ́sẹ̀ lómi ó ṣe bẹ́sẹ̀ níyàn mẹ́ta ọwọ́ ń sọ̀rọ̀ ẹ̀ nígbà ìbí náà ni wọ́n tó mú ọgbọ́n You're going to be my two year and she could have a year of money. No, I'm on you now. Say, I'm over to Papa Fua. Can you call that man alone? Or what I'm doing soon? Yes, I will pass you. The body want to be with it here because you can sit here to listen to my soul. Then you sit here to ask you about you. You know what you want to see? I'm not going to see. Really? Mo mọ ìta máa sọ lórí bàbá mi lè jáde láàárọ látọrọ lọ bó ṣe máa ń fún yín ayé ò ní fẹ ní ọhún ìṣòro yín ọmọ bá sátífíkẹtì yẹn léèmì lẹyìn tí bá gba ẹ ẹ kò ní lọ jù síbi kan ẹ wà nípa ń jẹpẹ ṣe gbà ẹ bá máa rọgbà bá tẹsí mọ tìkẹtì ẹ ti gbà kí ni ti bẹrẹ torí lẹyìn tí bá gba yìí ẹ máa yín máa ṣí ní iṣẹ ìrọrùn yín máa lọ òkè òkè lẹ máa lọ ní agbára lọ normally owó tí ẹ fún mi lẹkọọ lẹsìn bàbá mi kò fún ẹ máa fún yín jẹjẹ kún owó mi náà wọn ti ka 12,000 naira ẹ máa wọ ní fún oyún kò ṣe ẹ kàn fi kra mineral fáwọn àlejò ẹ máa wọ ní lágbára ọlọ́run gbàdúrà tí mi gbàgbílẹ̀ mi máa mọ yín gbàdúrà táwọn ọ̀gá ti gbàgbílẹ̀ mi máa mọ yín ó ti mọ yín gbàdúrà táwọn òbí ní ọmú tọ́ni nínú láti gbà fún yín tọ́ni gbà fún yín ní gbogbo ó ti mọ yín lágbára ọlọ́run ẹ̀mí kọsẹ̀ gbogbo tí a bá ń sọ lórí screen lórí stage ní ọmọ àjọ ayé létí ẹ̀mí sọ ìtọ́ máa mú yín lóhùn ọ̀rọ̀ ni wọ́n máa sọ tó máa fi lọ lówó ọ̀rọ̀ ni wọ́n máa sọ tó máa fi lẹ̀ lóko láì lágbára ọlọ́run ọ̀rọ̀ tẹ́yìn máa sọ máa pa ó fún yín ọ̀rọ̀ tẹ́yìn máa sọ máa gbé ìdílé yín lárugẹ ó máa gbé orúkọ mi lárugẹ a máa gbé nọ́ọ̀sì wa lárugẹ a máa gbé nàìjíríà lárugẹ a máa gbé áfíríkà lárugẹ ẹ ṣàṣojú káàkiri àgbáyé lágbára ọlọ́run ẹ̀ẹ̀mí mo ń ṣekú léyìí tí wọ́n ń lọ yìí ìràwọ̀ tèmi náà ń lọ lọ. Ọ̀gá mi jẹ́ ẹni tó ní ìtẹríba púpọ̀ púpọ̀ tó jẹ́ pé àtọmọdé àtàgbà pátá ló máa ń tẹríba fún mo rí yẹn mú lára wọn mo dẹ̀ tún rí ìrírí ayé ní ọ̀nà tó tún yàtọ̀ because acting world is another movie world let me put it that way is another world on its own. Ìpèníjà nínú iṣẹ́ tíátà kínní kan wà nínú iṣẹ́ tíátà if you want to act you have to be determined. Ọ̀rá kò tó pọ̀ ń bẹ̀ o tó ní irú dẹ́ẹ̀tì kò ṣe gbà sani tíkẹ́ẹ̀tì mo tó bá bá ayọ̀ ní fún ẹ wàá fi ṣe ìkọrí lágbàrá náà. Ọmọlára àdúrà. Ọmọlára. Ọjà ti ní sọ ìṣe ìyá mi rẹ̀. Aṣẹ. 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 Next one. Ọ̀gá wa Fathia Balogun, ẹkú àdúró tí mà àti àárọ̀ ni wọ́n ti wà ń bí a bá wọn ní ẹnu iṣẹ́ ni ẹ ṣe lọ. So a máa wà bí pẹ̀lú president wa nígbà tí dédé náà tó máa ṣẹlẹ̀ kí gbogbo fàájì tó bẹ̀rẹ̀. Ọ̀gá wa Ibrahim Chatta, àwọn ọmọ yìí olóríire ni wọ́n lè ní.
won ko gbogbo ero wa si bi I'm pretty sure popolopo wa la fi location sile la break e ka tun wa si bi olorire ni yin olorire loga yin Segun Ogungbe bi mo se ba nlo to ti ba ti ri kolu eru ma ba mi ni ma ya pa phone pa mi abi ki sa lo ki ba tete pe tori eni yin ni iyare o ni baje o ogo tolorun fun e ko ni wole o ti gbogbo wa bi e je ti gbadura oga mi fun wa ti gbogbo wa ba lo 150 years laye oruko ni fun wa le lo o gbogbo eni to ti loruko bi a ma ga si ni lagbara olorun oga wa Ibrahim Chatta e ba mi present his certificate fun omo princess certificate lati school Segun Ogungbe fellows offering certificate gege bi e to kose yanju leni to se freedom for you ola so ni doga re ola so ni doga re ola so ni doga re ola ko ya ni kere gbogbo ti o fi joga la yo ola se fun yin ola je ke ni o fo ga yo la hawla wala quwwata illa billah. Thank you, God bless you. No, my Lord, Imbo, present will be, my Lord. Thank you. Eshego, Ejo, Oku, Awatawa, Nino, Holy, Afeni, Toba, Nke, Unlowo, Eba, Miki, Besoke, Ejo, Afeni, Toba, Nke, Unlowo, Toba, Nke, Unlowo, Ibesoke, Do, Nke, Unlowo, Ibesoke, Eshego, Nari, Ishe, Toko, Do, Bashe, Feko, Rifuwe, Oya, Noka, Sia, Mwoyi, pipe ni ko se ri fun won leno se won adura bene ni ko ri ko si se be loruko gbogbo ta gbagbo amen. Thank you, congratulations. Hello Toko, hello Toko, congratulations. Oh eko ri ni lo hello Toko e ma pe yin oko ti eh o ma se o ma se. Thank you. So half full stage one, so while I'm stage yes. Thank you. Microphone for unbeatable president, the great Ashifa, go getter, great leader, Otumba making a motion, the national president of our great association, TAMPAN. To welcome our chairman, I'd like to wrote the one. Most of the colleagues say, go to the bill, chairman, wa wole. Me o tip more than that, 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 that. Titi, tibi, mo se soro, eno, eme ati won, sumora da, da. Mo mi, mo, we don't like me, go be, but eme ati won, be, sumora da, da, but man, fi won, la, la. Man, fi, emsi, la, la. Arenja, you know, say, ma fi emsi la la lagbara olorun gbogbo adura ti gbogbo wa n da fun ya mo yin lagbara olorun te ba pe mo si party mewa wa wa meson to ba wa meson won ni lo life kokon le ta ba ko gbogbo owo yen papo to ba fi se nkan kan fun ra won o to koko ku house abi me ko e ni wa le lai lai pesi e gbe lawyer. TAMPAN! TAMPAN! Loruko ede wa, loruko gbogbo osere kakiri agbaye, laki olowo Eko, Ayedade, Alaji, Musiliu Aide Akisoya, eni to ri je to nfe ni ikeji je, eni to je pe to ba sokun dele MC. O banle, wa already jade mi. And to take a look at thousands of artists, TMC to Tisheda Adafu. For the past 4 years, that's your number is saying, Taman She Convention, you know, a bit tampan. But when you talk about first, Taman Funio, what table? MC Loman Desile. Afua in Bali, Afua in 1 million. I be Fiji, la I be si. If I me a 1.5, I be plasma, I be si. Ah, team on to do it. Go by the Niko is so Niko is sent here. No, look up over our ocean, let you want to be at 2 or 3 B. Naki, a cabo, a kuba, go. Oh, the Tolo, ye, Uni Tolarai,
Imo te wa yi Olorun tun gbe into be lo lagbara Olorun oba aki e kaabo. Thank you for your support all the time. God bless you. The authentic chairman of National Union of Road Transport Workers Lagos State Chapter, Anu Oloriba. God bless you, sir. Thank you so much, my president. Thank you so much. Nibai, ma pe alaga ati oludari sego lati dupe lowo gbogbo awa ti awa ati lati dupe lowo gbogbo awon ti won wa debi e tu sadua fun apolon je ka pele layo to ti yeyin sin ade ma duro sita lati ri eyin fun ara yi o ti yeyin e gba sakanti fun a ni tabe. Thank you so much. Wọ́n mú púpọ̀ nínú ìṣe mi ọ̀gá wọn bí ní theater industry. Wọ́n bá dẹ̀ máa ṣe àwòkọ́ṣe àwọn èèyàn káàkiri kan make sure wípé àwọn wà àwòkọ́ṣe àwọn èèyàn dáadáa industry. So wọ́n try láti máa work hard. Ó normal kéèyàn kọ́ṣẹ́. Wọ́n ṣe bí èmi síbi iṣẹ́ theater mo tún kọ. So ó better kéèyàn kọ́ṣẹ́ kó mọ̀. So ó ló máa fa nígbà téèyàn bá tiẹ̀ jẹ́ èèyàn tó lórúkọ tí ò ní máa ṣe yánmayànmá káàkiri orí social media. Arapa ẹ̀kọ́ tó kọ́ níbi iṣẹ́ yẹn a máa pẹ̀lú ẹ̀ gbogbo ọjọ́ ayé. Ojoojúkọ lóríṣiríṣi tó wà ní pé bí kí n lọ sóko eré kí n má lówó lọ́wọ́ kó má sówó tí ò ṣe pé mo fẹ́ lọ gbowó ń bẹ̀. Bọ̀ mo ní àforísí mo forísí pé mo mọ̀ pé mo sì máa gba owó yẹn mo dẹ̀ forísí. Ìjọ ẹ̀ka ẹ̀sọ́ ló gbọ́. Àwọn jẹ́ mọ bí wọ̀nyí ṣá. Ṣé mi wọ́n bí ọmọ ilé? Ẹ̀mi kọ́ ọmọ bí ilé. Ìyá tí mo làwọn olóògbé ọmọdé wọ́n fún mi. Mo lọ sí gbọ́ ọmọ ìrìn wọ́n fún mi. Chibọla, kó sọ wí ẹgbẹ́ mo kọ́ mọ. Ìwọ́n mo jẹ́ kó sọ̀rọ̀ sí mi. Thank you. The microphone back to the judges. Most people don't understand the pre-production, the production, and the post-production. But I will give you 50% in that because you actually try. And doing a solo performance is the most difficult thing you want to do in theater. So for you to actually know what you're doing and you actually got it right 50%, you then you did well. Tani Alaga Koko Fun Idi Aloye. Segun Ogungbe. Practical, alaga union yẹn fún àwọn agbèrò. O ti wá di alaga nsìn. O wá fẹ́ address àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ wípé o fẹ́ ìwà jàgídí jàgọ tàbí ìwà ìdàlúrú jẹ́ kárí ẹ. Ẹyin èrò mi, mo fẹ́ kẹ́ ẹbí sùn. I want everyone to be very very calm on the air. Mo wá mọ̀ pé ojú kan fi máa ń wà àwọn agbèrò nísìn. As in our union. Ó máa ń dàbẹ̀ ni pé àwa ni jàkítí ẹ̀kọ́rùn láti jàkítí ẹ̀kọ́rùn kì ní gbogbo ayé yìí. But I want you all to just put them on. Let them know how we can do. Like, ẹjẹ́ ká jẹ́ kó mọ̀ pé we can do better. Mo ń fi Ọlọ́run kí n bẹ gbogbo yín. Everybody can do better. I am begging you all. And we can do it. God bless you all. Thank you. The first one, 100. Ó gbà tán. First one. Ẹ bá ń fun láti ẹwọ́. Ṣẹ́gun Ogungbe yẹn ó gbà. The second one. Kínní yẹn. Ó yẹ kó lọ báyìí. Straight. So ó wá wá báyìí. Òun wọ bí gbàdéjò orin. So ibi tó ń lọ ló padà dé, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀. Okay. So bí ó ṣe mú kínní yẹn, ó mú wípé ẹ ti jà mo fẹ́ báyìí pa níta. Ṣùgbọ́n tí n bá gbọ́ question yẹn dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ di chairman àdírẹ́sì àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n nǹkan ta fẹ́ kó lò gangan nínú nǹkan ta fẹ́ kó ṣe, òun náà ló ṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀ ni. Máàkì wa ńkọ́. 35. Ẹ bá ń fún láti wọ́. Èmi náà wò pé Jango sọ fún òyìnbó tó tó yìí gbogbo ìgbà tó ń ṣe ṣáàmà. Ìyẹrù gan ò sọ gbogbo àṣìn. Nice Destiny Ìyọlá. Destiny Ìyọlá.
Jangolo mama so aso ko e wa ile se ise twoni won ni daruko iye traditional films ti segun akonde ogunbe ti se traditional films ti segun akonde ogunbe ti se kine ni akoli e eh Yawara lowo. Esa eyoko. Ofi ilu wa. Eba inshallah. Sorry, you may call judges. E no de gbo si mi lenu. All right. Practical. One to eight. Your question. Number seven. All right. Question seven. Yes, sir. We pay. Mo ni ela ni awo shere. Mo eka kiri ni le lodo loke oku. Owa teli awo le losi party. Owa moti yo. Owa besili shira da adalo titi. At the end of the day, osu se betiti. Oba besu losi be. Iba to ma fi laju awo eroti polori e. You have the microphone and the floor. Action! Eyin je duro yi ti block gugu awon eyan ejo ko si time lati waste eje ma lo joko na ejo to ro olohun te ba joko e ma ri e ri better ti be se duro yen lo thank you awon ton graduate leni ki won wo ipase oga won because oga won je eyan gidi to wa very hard work so onku segun gugu won wa very very hard work so everybody do them on wipe gbogbo ise won awon yan ma love so mo feel ki a mo se won na ti won graduate leni ko mu owo oga won segun ido to the stage segun ido chief na mama fe le se no fi e wo ko question okan ninu oloye egbe tampan ni eni ti o je oga yin segun akoni ogunbe je kini oruko oye won director of organization all right to the practical mi o si ni position lati so boye igba boye esi practical all right question 5 yen so wi pe gege bi olosere ti o ko se pe mo se lai soro rara egba leta kan eka igba ti eka leta yen won ti award 10 million contract fun yin bawo ni awon yen se fe mo wi pe leta te gba yen won award contract fun yin lai soro rara e ma wo thank you. Hello, dude. Number one. Perfect.
to number two. Good, because it is very difficult to call expression in place without saying a word, and you try your best to pass your message to your audience. Kudos. All right, thank you. Ekpa Tawafu. Ola mi oto, Ola Sumoye to the stage. All right, Thierry. So you look on me, pe, ohun fe se theater. Ohun de fe se orire ni die. Kini iko akoko to godo ni lokan? Determination. All right. Practical. And so we pay. You can go and win a minute to run win. Keep on the one glass cup, Daddy. Come at you, Abbey. You got us in a new pay or coin and you go up. There, you may go on the problem with family. I want to be not going to pay a fair part. And if you pass this in your tifu, she went up at my daddy to my one about one. Or call your mother, drink it, you poison one way, Danny, very possible. Life, but you will lie, but I dare not to take any ever pay if you poison see no drink to one way. Bower, she must say. Let's see back, camera. Thank you, Opokole, F1 microphone, Egbama ki leo. I tell people that this thing called acting is not an easy task, because 90% of actors will demonstrate and give me what I can want without saying a word. I appreciate that kind of actor. She did not give us what we actually wanted, like 100%. But I saw what she wanted to do. Maybe if she had seen someone better that would actually bring that what she wanted to say, she would have gotten the best. But I'll still say, moderate your elbow and keep learning. Congratulations. We always encourage people. That is you. Who can encourage you? Yesterday, you are local. You are looking for a good one, be to love him, love him, my carry. Nibony at the 360 degree. At the Bonotti Day War, that's the 360 degree. Oh, yeah, 360 degree. Love stage in Okino 360. Because the Baba Kid stage, first expression. Laughing at Lori stage. But on top of my tobacco, she's 360. And I lay 360, but we go quietly. Tobacco is quietly. Your audience, your ring, your tonsil, and your joy. And acting is your face. Then body expression. Then what you lay 360. Nibbe come up by your store, bye. Tobacco is not over. What is 360? Because I want it to be the block on you. So when you're on stage, to perfect by your sorrow, you have to use your left hand. So that come up and block is audience don't work. But to my film making, I didn't know why, because you see angle, the camera out in the face, you are not the moon shot. I'm not it, too. We provide any weekend, but in your day change, only not to find our silhouette. You got to my daily talk over sitting room. Oh, Papa told me, your Papa told me. But I'm going to go to the bush in my wall in the room. Ni matrimonial bed here, no bow coin, tomba, open initially, kill my shady action. The money be going go out.
Thank you. In fact, she eventually turned a lecturer on this stage because she told us what we don't know. Yeah, it is easy, yeah? Yes. When you mention Doga. She has spent so much about it. I want to know for Ibo Bere. Fethi Abalogun ni Oko Ibo Ron. So the second one, according to what I said earlier, that expression is not that easy. Also, your banner. So, today, like me, she, I'm a big one. She, Obere, reaction here, that's the one we can control to very react to see. She won't want to go to the village to be put away. Bush and boy, a pony of a neighbor Tabiada, but no, you took the wallet. It is out of Colombia. Thank you, nice one. Oshinada, yes, you may. You don't go away to the Joko, find your jewel. Oh, what's your tab of man? People say, cool. Daniel Lamont to the state. About you mean to me, the money by Chatta. Epic movie, modern movie, and traditional movie. Yeah, Lord of July. Epic movie. So my understanding. Epic movie, yeah, movie so yeah, we, oh, enticing thousands of people. We got to share it there for years. See, and she. Why modern is because here we what is see our this is the modern world. That is the modern movie. Why the traditional is we got to share it. See, and she. As the Ashawa. Ibe po ete idongbele. O ti se. O de eno kon lati poison e. O wa yo kele kele wonu ni e. Nibi to gbe oje si to fe je. O wa bu ogun sinu oje yen. Bo se nda ogun yen sinu bayi. To ma yo tu pada seyin. Eni to gbo ogun so je. O ti yo leyin already. Kini reaction. Ojo ju seyin e to fe pa o duro ti e. Thank you. Sharing in your profession, ye, any parts to go on, see, and she. Uncle, go shake they had to be, but that is only say one name, my encourage you. My encourage you don't consider to move. But I'm this very plain person and straightforward person. But I would advise you to look for something else in the industry that would really make you grow. But if you still want to act, it's fine, but you need to still go training. But look for something else, bro. Then the first one nipa Segun Ogungbe films ni pe lati odun bi mesan ti mo ti wa pelu Segun Ogungbe. I've never for one day regret pe mo wa ninu egbe yen. Egbe to ye kiyan wa ni egbe ti o je pe oga to wa nbe o ni fe gbogbo awon to wa ni abe ti o kin discriminate. So egbe yen mi o regret pe mo wa nbe egbe dada ni Segun Ogungbe films production je.
ẹgbẹ́ tí mo dẹ̀ lè fọwọ́ sọ̀yà fún àwọn tó bá ní eré tàgé wúwo àwọn láti ṣe tí mo lè darí wọn sí pé kan lọ join.